ẹ̀yin ọmọ ẹgbẹ́ abidi òní lọ́jọ́ àìkú o òní lọ́jọ́ ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀ wa ẹ túyáyá kẹ́ túyàyà ẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín ẹ mú ìwé yín ẹ mú gègé yín kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé ti tòní. Ní ìpàdé wa a máa rán ara wa létí gbogbo ohun tí a ti kọ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ àbámẹ́ta. A ó tún wá kọ́ ẹ̀kọ́ ti ọjọ́ náà. Ó ti yá o. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, àwọn ọ̀rọ̀ tuntun tí a kọ́ dá lé lórí ìpápánu àwọn Yorùbá, ẹ̀pà, gúgúrú, kókóró, kúlíkúlí àti àgbàdo sísun. Èwo lẹ ti jẹ rí nínú àwọn ìpápánu wọ̀nyí? Òwe tí a kọ́ náà ni ẹni à ń wò kì í wòran. Má jẹ́ kí ohun tí àwọn ènìyàn ń sọ àbí tí àwọn ènìyàn ń ṣe kí ó yí ojú rẹ kúrò ní ohun tí ò ń ṣe. Tẹpá mọ́ṣẹ́, kọjú mọ́ ohun tí ò ń ṣe kí o ba lè lálùyọ. Eré ìdárayá tí a sì ṣe náà ni ọ̀rọ̀ alọ́niláhọ́n. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò rọ́mọ onídòdò nídòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò rọ́mọ onídòdò nídòdò. Mo ra dòdò nídòó, mo jẹ dòdò nídòó, mo fọwọ́ dòdò rọ́mọ onídòdò nídòdò. Ǹjẹ́ o lè gbìyànjú láti sọ àwọn ọ̀rọ̀ yìí bí? Ó yá o, ní báyìí ẹ jẹ́ kí a ránra wa létí ohun tí a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ àpọ́nlé, ìsọ̀rí ọ̀rọ̀ àpọ́nlé àti orin mo ní bàbá kan. Mo lérò wípé ẹ kọ orin yìí fún àwọn bàbá wa ní àyájọ́ ọjọ́ bàbá tí a ṣe ní òní. Ẹ káre. Wọ́n ní bíṣẹ́ ò pẹ́ ni ẹnìkan ì pẹ́ṣẹ́. Ẹ jẹ́ a wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ titi òní. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí náà sì ni ọ̀rọ̀ àsopọ̀. Ọ̀rọ̀ àsopọ̀. Kí ni ọ̀rọ̀ àsopọ̀? Ọ̀rọ̀ àsopọ̀ ni àwọn ọ̀rọ̀ tí a máa ń lò láti so ọ̀rọ̀ méjì tàbí gbólóhùn méjì papọ̀. Ó dàbí okùn tí a fi ń so nǹkan pọ̀. Tí a bá mú ọ̀rọ̀ kíní, tí a mú ọ̀rọ̀ kejì, tí a pa wọ́n pọ̀, tí kò bá sí ọ̀rọ̀ àsopọ̀ yìí lẹ́ẹ̀rín wọn, wọn kò lè gúnrégé, wọn kò lè ní ìtumọ̀. Torí náà ni ọ̀rọ̀ àsopọ̀ fi ṣe pàtàkì nínú gbólóhùn. Àwọn ọ̀rọ̀ tí a wá ń so pọ̀ wọ̀nyí, wọ́n gbudọ̀ ní ìbáṣepọ̀ kí a tó lè so wọ́n pọ̀, ká tó lè lo ọ̀rọ̀ àsopọ̀ pẹ̀lú wọn. Àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí a máa ń lò nínú gbólóhùn náà ni àti, òun, pẹ̀lú, ṣùgbọ́n, àmọ́, yálà, tàbí, áḿbọ̀sì, àfi, àyàfi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣi ọ̀rọ̀ àsopọ̀. Oríṣi méjì ni a lè pín ọ̀rọ̀ àsopọ̀ sí nínú èdè Yorùbá. Alákọ̀ọ́kọ́ ni àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí a fi ń so ẹyọ ọ̀rọ̀ méjì papọ̀. Eléyìí túmọ̀ sí wípé ẹyọ ọ̀rọ̀ òun ni a máa ń so pọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àsopọ̀ wọ̀nyí. Irúfẹ́ àwọn ẹyọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jẹ́ ọ̀rọ̀ orúkọ méjì àbí ọ̀rọ̀ orúkọ àti ọ̀rọ̀ arọ́pò orúkọ tàbí ọ̀rọ̀ arọ́pò orúkọ méjì. Àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí a máa ń lò láti so ẹyọ ọ̀rọ̀ méjì papọ̀ náà ni àti, òun àti pẹ̀lú. Fún àpẹẹrẹ, oore-ìfẹ́ àti ẹwà-ìfẹ́ ń ṣeré. Oore-ọ̀fẹ́ àti Jọlá jẹ́ ọ̀rẹ́.
àwa pẹ̀lú àwọn ni a ó jọ kọrin. Ẹ ó rí wípé tí a bá ní kí a lo àwọn ọ̀rọ̀ wọ̀nwọ̀nyí láì fi ọ̀rọ̀ àsopọ̀ sí wọn, kò ní dùn létí bíi tí a bá fi ọ̀rọ̀ àsopọ̀ sí ẹ̀rín wọn. Ìdí èyí ni ọ̀rọ̀ àsopọ̀ fi jẹ́ ohun tí ó ṣe pàtàkì nínú èdè sísọ. Ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí a ń lò láti fi so gbólóhùn méjì papọ̀. Àwọn ọ̀rọ̀ àsopọ̀ tí a ń lò fún gbólóhùn méjì náà ni àmọ́, ṣùgbọ́n, yálà tàbí, àfi àbí àyàfi, áḿbọ̀sì. Fún àpẹẹrẹ, Pèmísíré ṣubú àmọ́ kò fi ara pa. A wá lánàá, bí ká kà á ní a wá sílé yín lánàá ṣùgbọ́n a kò bá yín nílé. Ìjàpá kì í ṣiṣẹ́ àfi kó ṣeré. Àwọn ọ̀nà tí a máa ń gbà láti fi so ọ̀rọ̀ gbólóhùn méjì papọ̀ nínú gbólóhùn náà ni a ti rí wọ̀nyí. Ó yá o, ẹ tún jẹ́ kí a lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú gbólóhùn. Mo ra àgbàdo àti ẹ̀pà. Àti òhun náà ni ó so àgbàdo àti ẹ̀pà, òhun ni ó so wọ́n pọ̀. Ó ṣubú ṣùgbọ́n kò fara pa. Ó ṣubú ṣùgbọ́n kò fara pa. Ó ṣubú, òhun ni gbólóhùn tó lè dá dúró fún ara rẹ̀. Ó ṣubú, ọmọ náà ṣubú. Kò fara pa, òhun náà tún ni gbólóhùn mìíràn tó tún lè dá dúró fún ara rẹ̀. Tí a bá wá ní kí a pa méjèèjì pọ̀, a máa wá lo ṣùgbọ́n. Ó ṣubú ṣùgbọ́n kò fara pa. Oore-ọ̀fẹ́ fẹ́ aṣọ tàbí bàtà. Èwo ni ó fẹ́ nínú méjèèjì? Aṣọ tàbí bàtà? Aṣọ, ọ̀rọ̀ orúkọ ni. Bàtà, ọ̀rọ̀ orúkọ mìíràn náà ni. A wá fi tàbí a fi so wọ́n papọ̀. Kí a tó tẹ̀síwájú, ó yá o, ẹ jẹ́ kí a sáré ṣe ìbéèrè ráńpẹ́. Gbìyànjú láti dáhùn ìbéèrè yìí. Mo ra àkàrà ọ̀gẹ̀dẹ̀. Mo ra àkàrà ọ̀gẹ̀dẹ̀. Ẹ fi ìdáhùn kí ẹ fi ránṣẹ́ sí wa. Gbogbo ìbéèrè tí ẹ bá ní, ẹ fi ránṣẹ́ sí wa. A ó sì rí dájú wípé a fi ìdáhùn a fi ránṣẹ́ sí yín. A ti fi iṣẹ́ àmúrelé wa, a ti fi ránṣẹ́ sí àwọn òbí wa. Tóò, a ò rí jù báyìí lọ o fún ti ọ̀sẹ̀ yìí. Mo lérò wípé ẹ gbádùn ẹ̀kọ́ titi òní. Ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé wa. Ẹ fẹ́ràn àwọn fọ́nrán tí a fi ń ránṣẹ́ sí wa lójoojúmọ́. Kí ẹ sì fi àwọn fọ́nrán wọ̀nyí, kí ẹ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín tí ẹ lérò wípé wọ́n fẹ́ kọ́ Yorùbá láti sọ, láti kọ àti láti kà. A ò rí jù báyìí lọ fún ọ̀sẹ̀ yìí o. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o.